sọ fún wọn káwọn fábíyẹ wá gbé lẹ́bù wọn omi ò wá kiri ní bàbá mi ò rí sí gbogbo. ẹ dáadáa ẹ káwọn ṣàìjọ ẹyin ni mò ń dúró de látàárọ. àbẹ́yìn ilẹ̀ gbókù ọmọ. tẹ́sán ni jẹ́ gbókù ọmọ dáadáa ìyàwó lásán ni mo gbé wá ń rọbí ẹrù ọmọ nílé sá. ẹ bá mi lọ sínú ìwé oníwàásù. oníwàásù tiri. ìyẹ́ bá mi fi iná ka jáde oníwàásù. òkúrò olúkú ikú ọ̀kùn. pásítọ̀ sàyí kẹjọ tí wèrè wọn bá ti padà sí wọn lára tẹ́ ẹ mọ̀ pó ti bẹ̀rẹ̀ lára wọn. ẹ máa bá mi tètè fi iná gbé jáde. olúkúlùkù ni o àkókò wà fún. yes. àti ìgbà fífún. yes. àti ìgbà gbogbo lábẹ́ ọ̀run. yes. ìgbà bíbí ni. yes. àti ìgbà kíkú. yes. ìgbà bíbí wa ìyàwó ni mo bèrè àtọmọ. ìlọ èdè ni mo ń bẹ́ẹ̀ jẹ́ ọ ti bímọ bọ́dà ìbejì náà bí a kò rí rẹ sá. ọgàn ti wà jà ni. sọ̀bàlúwà kábíyèsí yẹn gbọ́dọ̀ wà jà kò ní wà tẹ́lẹ̀ ní gbọ́dọ̀ wà jà tó ti kú ni sá. o kú kódà abọ́bàkú ẹ̀gẹ́ tún kú. dáadé ìyàwó àtọmọ mi kọ sá. àwọn náà padà kọ́lé sí dọ́kítọ̀n níbi tó rí yín kú dé mo sọ fún yín mo léyàn ti papòdà. dáadé ẹ̀dá kẹjà rẹ̀ ẹ má dọ̀ ọbẹ̀ ẹnu sọ̀rọ̀ mọ́. ìyàwó àtọmọ yín wọ́n ti kú. ẹ ti padà pa wọn. láyé má sọ bẹ́ẹ̀ mọ́ tí n bá mọ́ ẹ tó bá sọ pé a padà pa wọn. màá ní ká bọ́ sùtù kan lu ẹbọlẹ̀. ṣé eléyìí wá ìníṣẹ́ ìrìnsẹ̀ tẹ̀lé wọ́n lu ẹbọlẹ̀. bọ̀dá di kí ló ń ṣẹlẹ̀ nínú mínísì gan. aláboyún kẹsàn-án tó máa kú. kí ló máa ń ṣe pásítọ̀ sàídì kí ló máa ń ṣe yín náà kí ló máa ń ṣe yín. ẹ̀yin náà lè kà pé ìgbà bíbí ni wà ìgbà ikú wà ìgbà ikú tiẹ̀ ti dé. ikú tiẹ̀ nìyẹn ẹ jẹ́ kó lọ kú kó lọ fọwọ́ rọgí ìgbàgbé náà táìmù ẹ̀yin náà ẹ jẹ́ kó kú kú ẹ̀ náà. kí ló ṣe kí ló máa ń ṣe pásítọ̀ sàídì. ẹ kó department yẹn sàídì ò plẹ̀ mẹ́rin ẹgbàgbé tó yẹn yẹn ti tán nìyẹn. bàbá bàbá òkú ẹ tọ fún ẹ rí sí àwọn pásítọ̀ kẹ́kílẹ̀ òkú yín. láti ẹgbà sọ. ìmẹ́ yẹ́sà. ẹ bàbá òkú